harvested my kidney. I don't know, either for money or for ritual or whatever is best known to them. But I'm calling on all Nigeria now. Please, Governor Yebanji, please help me. I have a 2-year-old child. Please come to my aid. I don't want to die like this. I don't have kidney for the past 2 months, and they keep deceiving me at the hospital that is going to come up. My name is Afona Joshua Adebayo, a native of Igbo Ekiti in Baduka government area of Ekiti State. I'm a teacher by calling. I work with Teaching Service Commission, first called Ekiti State here, and I work at Community Grammar School, Kota Ekiti, in Omoro, Ekiti's local government area. It happened that I had an accident on August 6th when I was returning from my work at Olokebeji in Ado here. I was taken to Teaching Hospital, Ekiti State, here in Ado. On getting there were injuries and they took me for ultrasound, which suspect that I was having a query liver or kidney injury. After another second ultrasound, they discovered that the injury has affected one of my kidney, precisely the right kidney, and they need to go for another wider scan to ascertain the severity of the injury. On getting to the CT urographic scan there, where I pay a lot of money for the scan, it was discovered that my right kidney is not working, probably dead or having not working, and it's not working at all. And the left kidney is duplex kidney working, which is the left kidney. And again, I was discharged. Then I had to go for nephrectomy surgery, which will remove the one that is not working, so that I could have my peace in order for the other organs in the system not to be affected by the dead kidney. So, but before the scan, they suspended for another wider scan again at Ibadan UCH, where I went to. This is called CT radionuclide scan. A lot of money was paid after a month, and we did the scan. The scan revealed that the right kidney 0% working. All evidences are with me here. Why the left kidney is 100% working, and we are told that we are good to go. That one can successfully be removed. Why I have my peace and I can live with the other kidney. Meanwhile, the other kidney has been the one sustaining me. Why that one is not working for the beginning? On getting there now, only for me to book for the surgery now. I was asked to book for the surgery, and after the surgery, I discovered that I was not making urine again. 5 minutes to the surgery, I still went to urinate at the theater. But after the surgery, no urine again. And further investigation, they keep telling us that the kidney will come up. It will come up. It will come up. We are undergoing a lot of treatment. After some days, we have to do dialysis. Right now, I've undergone 16 different sessions of dialysis. Can you imagine? And the kidney has yet to come up. They were telling us it's going to come up. But another thought came up to us that we should go and do another scan outside, which we did at another hospital. And we now confirmed that there was no kidney whatsoever inside me. Since October 9, I did not make any urine. I cannot urinate by myself. I did not urinate at all. And I cannot eat. I cannot sleep. I've been in pains. And they keep telling us that the kidney is there, is going to work. After 16 different dialysis, millions has gone. What do you suspect? They harvested my kidney. I don't know, either for money or for ritual or whatever is best known to them. But I'm calling on all Nigeria now. Please, Governor Yebanji, please help me. I have a 2-year-old child. I have my family. I have my family to look for, and I still have future. I have many things to do for Ekiti State and for Nigeria at large. Please come to my aid. I don't want to die like this. I don't have kidney for the past 2 months, and they keep deceiving me at the hospital that is going to come up. Please, Nigeria, come and save me. Please, I'm dying. I cannot sleep. I cannot eat. I cannot do anything for myself again. I cannot. Tèmi ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ó gbẹnu tán ó làmìlaka ní ká lọ hospital. More reasons tí àwọn èèyàn fi ń bẹ̀rù àti lọ hospital nìyẹn. More reasons táwọn èèyàn fi ń bẹ̀rù láti lọ hospital nìyẹn. Ẹ̀yin tèmi ṣé ẹ rí ìdí tí mo fi mú fídíò yìí wá ó ní pé kí n já ẹ̀yin tèmi sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ̀yin kan bá pè mí tí mo bá sọ wípé ẹ lọ hospital kí ni mo máa ń sọ màá ní má sùn lajú ẹ mú àwọn èèyàn dání if possible ṣe fídíò tó bá necessary pé ẹ fẹ́ ṣe surgery jẹ́ káwọn èèyàn wà ń bẹ̀ àwọn èèyàn rẹ̀ wà ń bẹ̀ kí wọ́n wà ń bẹ̀ kí wọ́n ṣe fídíò nǹkan tí wọ́n bá láwọn yọ ń bẹ̀ ẹ jẹ́ kẹ́ ẹ rí ẹ máa béèrè questions ẹ̀rù máa bà wọ́n ẹ̀rù ń bà àwọn èèyàn sọ fún mi pé á jẹ́ okay tí bá lọ hospital sí irú test wo lẹ ní kí n lọ ṣe ń bẹ̀ ẹ sọ fún mi specifically ẹ bá mi send the voice note kí wọ́n lè bá mọ̀ pé mi nìkan kọ́ ni mo wá imagine àwọn èèyàn ti lose the trust lórí hospital wa ẹni tí tèmi this is not the first time ó ń ṣẹlẹ̀ but kí ni ìdájọ́ tí wọ́n dájọ́ fún àwọn hospital tí wọ́n found one thing ó nìkan ni kò yé mi ọ̀pọ̀lọpọ̀ wà ní irú predicament tí wọ́n wà lénìí I'm telling you ọlá pé wọ́n ti lọ sí hospital kan to the other wọ́n ti harvest organ wọn ò dẹ̀ mọ̀ yes wọn ò mọ̀
like wọ́n náà wò ó pé kí ni mo ti jẹ nínú ayé, kí ni mo ti ṣe nínú ayé, kí ló wá mú ọ̀gá mi ní problem. Ìwọ tó bá wà ní predicament yẹn, tí wọ́n náà wò pé you've not done anything wrongly, wọ́n wá sọ fún ẹ pé you are under dialysis. Dákun, má gbọ́kànlé hospital kan, lọ hospital bíi 3, lọ confirm. Like méjì ló yẹ kó jẹ́. Ẹ wá confirm pé okay, ṣé bí wọ́n ṣe bíyàn náà ni pẹ̀lú one kan kidney, àbí somehow àwọn ti tamper ẹ̀, àwọn genuine hospital, wọ́n máa lè dictate ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa lè dictate ẹ̀ bẹ́ẹ̀. Ó ń lo hospital kan ṣá, sickness yẹn tó ń ṣe yẹn kò lọ. Sickness yẹn ò lọ. Why not go to another hospital? Méjì, 3. Ẹ bá complain sọ pé ó torí owó. Ẹ rántí pé ẹ̀mí yín lélẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n jeopardize ẹ̀ bí ti arákùnrin tẹ́ ẹ wò tán. Sometimes ago, arábìnrin kan ní Jos, ó ní problem appendicitis. Ó dẹ̀ ń lọ hospital yẹn, lọ hospital yẹn kò gbádùn. Wọ́n náà wọ́n ṣe operation kí wọ́n yọ appendix yẹn, kò sì gbádùn náà, kò gbádùn. Ó ṣàlọ́. Instead of kíkíní máa reduce, ó wá ń pọ̀. Doctor yẹn ṣàfún ní assurance pé everything is okay. You understand? I don't know. Bóyá ó fẹ́ kárábìnrin yìí kú ni. So luckily fún arábìnrin yìí, bí wọ́n ṣe decide pé káwọn lọ sí hospital mi nìyẹn. Wọ́n wá lọ sí hospital mi. Wọ́n wá dictate pé arábìnrin yìí wọ́n ti yọ kidney ẹ̀. Pé wọ́n yọ kidney ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n bí mẹ́yàn pé kidney kan, wọ́n á dictate. Tó bá jẹ́ pé wọ́n yọ ni wọ́n á dictate. Wọ́n dictate pé wọ́n yọ kidney arábìnrin yìí. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sóbìnrin kan ní Jos. Ẹ̀yin ẹ wá wọlé. Irú ayé wo lélẹ̀? Ṣé àwọn eléyìí gan wọn ò ju kidnapper lọ? Ṣé àwọn eléyìí gan ṣé wọn ò ju bandit lọ? Ṣé àwọn eléyìí ò ju olè lọ? Àwọn eléyìí kí là ń perú àwọn eléyìí tí wọ́n wà ní uniform tá a fi ọkàn wa tẹ̀, tá a rò pé àwọn ni wọ́n fún wa níwòsàn, àṣà wọn ni wọ́n cause problem. Kí ni ọmọ kékeré tó ti jẹ kankan nínú ayé tí ìṣe pé defect yẹn wá láti bẹ́ẹ̀ tiẹ̀, láì ṣe pé accident, kí ló máa ní problem kidney fún? So èmi sọ eléyìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tó yẹ yín, like you have gbogbo nǹkan tí mo ti kà kalẹ̀ lẹ̀, ṣó yẹ yín? You have problem of the kidney, bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ẹ, lọ check níbòmí. Òun ṣe sickness for a long time, try hospital mi. O ò rí wòsàn bẹ́ẹ̀ yẹn, try hospital mi. Kódà kò ṣe pé bóyá hospital nìkan, o ti ń lo maybe àwọn herbal treatment, o ń lo one particular customer, o dẹ̀ rí ìlọsíwájú, change síbòmí. Kó dẹ̀ tó change, kọ́kọ́ relax ná, kí gbogbo èyí tí wọ́n ti fún ẹ bẹ́ẹ̀ yẹn kó detoxify kó tó tẹnu bọ̀ mí. Like seriously, this is sad. Then secondly tí mo fi mú wá, ó ní pé so that kí fídíò yẹn kó dé ọwọ́ the right authority. Kí fídíò yìí kó dé the right authority. Wọ́n ti accuse hospital management yìí. Túláàsì ni kí wọ́n come to book. Túláàsì ni kí wọ́n face judgment. Túláàsì ni kí wọ́n wá sọ nǹkan tí wọ́n mọ̀. Túláàsì ni as hospital. Ó ti wà lọ́dọ̀ yín ti pẹ́. Ẹ wá lè dictate pé kò sí kidney lọ́dọ̀ nínú ọyọ̀ kan tó wọ́n sọ pé ó wà okay. Ẹ lè dictate pé kò sí ńbẹ̀. So definitely kidney rẹ̀ wà lọ́dọ̀ yín náà. So it's time for you, hospital management ní, láti wá sọ nǹkan tẹ́ ẹ mọ̀ lórí kidney teacher yìí, ẹni ẹlẹ́ni teacher. Kí ló ti jẹ́nu ayé? Ẹ ṣàánú ẹ, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ o. Ẹni tí tèmi bá ṣe wọn yìí nísìnyí báyìí, accident ni òun ní tí ó fi cause ní injury ní kidney. A ní choice, a lọ sí hospital náà ni. Ṣùgbọ́n ẹ lajú yín, ẹ kó àwọn èèyàn yín lọ, ẹ béèrè questions, ẹ ṣe fídíò, ẹ tape anything, ẹ fi ọ̀rọ̀ kọ́ wọn lọ́rùn seriously. They need it. Ní hospital wa of Nigeria, not only Nigeria, even all over. Ẹ̀yin tèmi, a wá rí àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn ni wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Mo rí musician kan níjọ́ kan, ó ń try láti prove a point. Ṣé rí gbogbo ọtí tó wà nílẹ̀, òun ló ń dàpọ̀ ló mu. Ó ń da gbogbo ẹ̀pọ̀ ní all the brand tó wà nílẹ̀ ńbẹ̀ yẹn. I don't know what he's trying to prove. Ṣé rí musician yìí, mo mọ̀ pẹ̀lú ìṣesí ẹ̀, pẹ̀lú nǹkan táwọn èèyàn sọ. Ó jẹ́ èèyàn kan tó ń mu smoking, tó jẹ́ wípé bó ṣe ń ṣe smoking yẹn kò ní lè máa jẹun gidi. Oúnjẹ tó máa take care àwọn kidney, àwọn internal organs ẹ̀ kò ní ṣe, like lack of àìbìkítà. Bí mo dẹ̀ ṣe ń wo musician yẹn, mo sure pé kò ń mu omi, because èèyàn tó bá ń mu omi, ẹ rí láwọ̀ ẹ̀. Okay, gbogbo èyí tí mo sọ yìí is based on detoxification. Ó ti wá jẹ gbogbo ẹ̀pọ̀, ó ti mu kú, ó ti mu smoking oríṣiríṣi, gbogbo ẹ̀ ló ti ṣe pọ̀, wrong life. Ó ti wá rí pé ìtọ̀ rẹ̀ ó ń fún ẹ ní signal. Ìtọ̀ rẹ̀ ò rí bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Like maybe ìtọ̀ rẹ̀ ó wà medium bó ṣe máa ń tọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní shorting nítọ̀ rẹ̀. Ó yẹ sábà lọ toilet lọ́tọ̀. Or bóyá ó wá ń pọ̀ jù. Or bóyá òun feel àwọn pains around the back, around the waist. Or bóyá ò kí ń rórun sùn dáadáa. Or bóyá ó máa ń tire. Then bóyá ó tọ̀ again, ìtọ̀ rẹ̀ máa ń rùn, ìtọ̀ rẹ̀ ń colour.
wọ́n ọmọ ó dẹ̀ rí pé òun ṣerú lifestyle yìí dákun wọ tèmi kidney ẹ ló ń fún ẹ ní signal yẹn kò wá ṣe kidney nìkan ló máa wá fail so many of your internal organs is going to fail if you continue that habit so fún ìwọ tó wá ready láti detoxify ó need láti máa mu mi dáadáa then a ní àwọn apps tó help ní detoxification of kidney a ní èyí tá à ń pè ní ẹ̀fọ́ yanrìn yes a ní ìrùkẹ̀rẹ̀ àgbàdo a ní ewé èsísí egbò rẹ̀ stems ẹ̀ ewé rẹ̀ kò séyìí tó kì í wúlò tó bá di irú ọ̀rọ̀ báyìí a ní ewé ẹ̀yìn olóbe àwọn nǹkan tí mo kà fún yín even they can act alone níjọ́ wo nílẹ̀ ilẹ̀ báyìí mo sọ̀rọ̀ moringa seed mo ń sọ fún magnesium ni fún diabetes àti BP yes seed moringa ó dáa fún kidney so nǹkan tẹ́ máa ṣe náà ni pé ẹ turn seed yẹn náà ẹ turn sí powder teaspoon ẹ máa lò ó ní wákàtí alẹ́ like you take it for some time then lifestyle àtóúnjẹ organics tó wúlò àwọn ẹ̀fọ́ alálùbáríkà okay mo mention ẹ̀fọ́ yanrìn náà dáa fún detoxification of liver and kidney ó dáa fún kidney ó dáa fún liver náà so kò bá jẹ́ àlàyé èyí tí mo lè mention nìyẹn tẹ́ bá fẹ́ more clarification ẹ lè WhatsApp mi thank you for being here bye for now.